ọlọrun da ọrun ohun aye o fi ipinle re lele pelu ọgbọn nla ati oye nla ati imọ nla o da olukaabu le ede ti e o si fun ọ ni ile ti e won ni kan bi ọgọrun ọdun sẹyin a pa oriṣiriṣi ọpọ ọlọyọpọ oriṣiriṣi ede oriṣiriṣi ilẹ eyi ti ọlọrun o da a so wọn pọ ṣùgbọn ọjọ pé lónìí nítorí ìnira tó wà nínú àìṣe gẹ́gẹ́ bí tí ọlọ́run ṣe fẹ́ àìtẹ̀sí ọ̀nà tí ọlọ́run fẹ́ lónìí àwọn yorùbá ta papọ̀ pẹ̀lú àwọn èdè mìíràn àjèjì èdè ènìyàn a jáde kúrò nínú wọn lónìí nítorí lórílẹ̀ tá a wà yìí ibẹ̀ lẹ́nà àṣẹ yẹn ti wá níwájú ilé tá a wà yìí ibẹ̀ làṣẹ yẹn ti wá wípé ká sọ yorùbá pọ̀ pẹ̀lú àwọn àjèjì èdè ènìyàn ṣùgbọ́n lónìí lórílẹ̀ yìí gan la wá sí lónìí láti tú ká láti fọ́ ọ̀dà lò láti bàá jẹ́ láti kó yorùbá kó padà sórílẹ̀-èdè wa kí olúkálùkù kó padà sórílẹ̀-èdè tiẹ̀ so àjáde nínú àgọ́ yẹn àjáde nínú ìpapọ̀ yẹn àjáde nínú plan àwọn ènìyàn lónìí torí pé àṣẹ ọlọ́run ni bó ta bá dé láyé àdé lọ́run ìtàbá ti fọ́ láyé àfọ́ lọ́run ìtàbá fọ́ láyé àfọ́ lọ́run àfọ́ lọ́run láti onílọ yorùbá jáde kúrò léjèjì bájèjì èdè ènìyàn láti onílọ àjáde kúrò nínú àhámọ́ láti onílọ àjáde kúrò nínú ìṣẹ́ láti onílọ àjáde kúrò ní pàpẹ́ ẹ̀sẹ̀ta ní òkùnkùn tó so wá pọ̀ adìẹ ajá tuntun agbá òmìnira agbá orílẹ̀-èdè tiwa odùdúwa nation yorùbá nation àbí lónìí àjálẹ̀ lónìí àti fọ́ ọláyé àti fọ́ ọlọ́run àti fọ́ ọláyé àti fọ́ ọlọ́run gbogbo agbára tó bá so pọ̀ ó fọ́dà láyé ó fọ́dà lọ́run tàṣẹ lóòjó ń rọ̀ tàṣẹ ní ìrísẹ̀ iná inú àpáta kì í kú àṣẹ ọlọ́run ní àfọ́ ọláyé àti fọ́ ọlọ́run àfọ́ ọláyé àfọ́ ọlọ́run. Thank you.